torí mo ti sọ nígbà kan wípé mi lọ́kàn o Bákóredé torí mo ti sọ sẹ́yìn gan ṣùgbọ́n ayé wọn gbà mí gbọ́ tí mo sì mọ àwọn olówó tó ń gbọ́ mi lásìkò ẹ ràn mí lọ́wọ́ òkè mi gan lè gòkè àgbà st toro wù mí dọ́kàn pé kí n lo mọ́tò ìyẹn ló mú mi pariwo síta nígbà kan wípé mi lọ́kàn kẹ́yà ṣàánú ajé ìgbà táyé gbọ́rọ̀ yẹn wọ́n ṣe yẹ̀yẹ́ mi gan wọ́n ní bó ló fẹ́ rí iṣẹ́ ní pẹ̀lẹ́mbíó wọ́n ní tutọ́ ìdànù kó yá bèrè kẹ̀kẹ́ o torí bó ṣe ń lọ yóò wù mí o ẹ dákun ẹ ràn mí lọ́wọ́ ẹ fà mí gòkè láàrin àwọn ẹgbẹ́ mi tájọ́ ń ṣiṣẹ́ yìí nílùú bẹ̀nẹ́mbíó káyé rí mi kan yanu wọn sílẹ̀ o ẹ ràn mí lọ́wọ́ òkè mi gan lè gòkè àgbà st torí bẹ́ẹ̀ ṣe wọ́n mi o Bákóredé èmi tẹ̀ ń wò yìí ṣáà ní ògo ìlú wa ògo pèdè pọ̀ nílé lóko lájò ní ìlú olókìkí ṣáà ní ìlú tèmi ẹ ràn mí lọ́wọ́ òkè mi gan lè gòkè àgbà st.